A fi ìbùkún fún orúkọ Olúwa ní àṣálẹ̀. We bless the name of the Lord tonight. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀, We thank you for His grace, pàápàá jùlọ nínú gbogbo ìrìn àjò ẹ̀mí tí a ń rìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. especially concerning the spiritual journey we have back some few months back. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, By the special grace of God, lónìí today la ó mú ohun gbogbo wá sí ìdánidúró. we bring everything to conclusion. Ẹ má ṣe gbàgbé Don't forget, lórí àkọlé wa tí ó wí pé concerning our title that says, bí a ṣe lè pa ọkùnrin alágbára tàbí obìnrin alágbára. How we can kill the spirit husband and wife. A dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run, We return all glory back to God, ẹni tó dáràn ọ̀hún ayé. the one that creates heaven and the earth. Ẹ̀yin ọmọ Ọlọ́run, Children of God, ní àṣálẹ̀ yìí, tonight a fẹ́ yin Olúwa we want to praise God, láti dá gbogbo ògo padà fún. to return glory back to Him. Ẹ jẹ́ ká wà nínú ẹ̀mí. Let us be in the spirit. We give you glory, Lord, Yes. as we worship you. We give you glory, Lord, as we honor you. You are wonderful. Father, You are worthy, O Lord. You are wonderful. You are worthy, O Lord. You are wonderful. You are worthy, O Lord. You are wonderful. You are worthy, O Lord. Ìbàrẹ̀ Jésù, Jésù, ìbàrẹ̀ o, ìbàrẹ̀ o, Bàbá, mímọ́, ìbàrẹ̀, ìbàrẹ̀, Jésù, Bàbá, ìbàrẹ̀ o, ìbàrẹ̀ o, Bàbá, àjùbàrẹ̀ o, ọmọ Ọlọ́run o, Bàbá, ìbàrẹ̀ o, ìbàrẹ̀ o, Bàbá, mímọ́, àjùbàrẹ̀ o, ọmọ Ọlọ́run o, Bàbá, ìbàrẹ̀ o, ìbàrẹ̀ o, Bàbá, ìbàrẹ̀, ìbàrẹ̀, Jésù, ìbàrẹ̀ o, ìbàrẹ̀ o, Bàbá, ìbàrẹ̀, ìbàrẹ̀, Jésù, ìbàrẹ̀ o, ìbàrẹ̀ o, Bàbá, àjùbàrẹ̀ o, ọmọ Ọlọ́run, Bàbá, ìbàrẹ̀ o, Bàbá, àjùbàrẹ̀ o, ọmọ Ọlọ́run, ìbàrẹ̀ o, Bàbá. You are God from beginning to the end. There's no place for argument. Father, You are God all by yourself. You are God. you are You God are God. from beginning to the end. There's no place for argument. You are God all by yourself. You are God. You are God from beginning to the end. There's no place for argument. You are God all by yourself. In Jesus' name we worship. Ní orúkọ Jésù ni a fi yìn fún. Amen. Ẹ̀yin ọmọ Ọlọ́run, Children of God, bí a ṣe ń sọ̀rọ̀ wa lọ, as we conclude in our topic, èní ni a ó parí ìrìn àjò ẹ̀mí tí a ti ń bá bọ̀ ní oṣù méjì. today we're going to put our air in the title we've been treating for the past 2 months. Lẹ́lẹ́kejì, Secondly, a fi gbogbo ògo fún Ọlọ́run tó jẹ́ kí a rí bẹ̀rẹ̀ ká dẹ̀ rí ìparí ẹ̀. we give glory to God and make us to see the beginning and see the end. Mo ní orúkọ ẹ̀ la ó máa yìn. We continue to praise His name. Amen. Kí orúkọ ẹ̀ lè jẹ́ àyìn lógo títí láéláé. So that His name can be glorified for life. Amen. Ibikíbi tí a bá ti ń gbóhùn mi ní àkókò yìí, Wherever you're listening to my voice at this moment, ní àṣálẹ̀ yìí, tonight, a fẹ́ kí hallelujah sọ́ba àwọn ọba, we want to shout hallelujah to the King of Kings, to sólúwa àwọn olúwa the wa, Lord of Lords, ọba wa tó bá wa bẹ̀rẹ̀, the King that makes us tó start jẹ́ ká rí with ìparí us ẹ̀. and see the end. 1, 2, go. Hallelujah. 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 Ẹ̀yin ọmọ Ọlọ́run, Children of ẹ God, má ṣe gbàgbé, don't forget, àṣálẹ̀ iná la wà yìí. when the night of fire,
A máa ń ṣe eléyìí ní ọjọ́ Friday nínú ìjọ wa. We do this kind of program in our church every Friday. Nítorí lockdown ni a ṣe gbé wá sórí afẹ́fẹ́. Because of lockdown, we bring it on the air. Kí gbogbo ọmọ Ọlọ́run ní gbogbo àgbáyé lè ní àǹfààní láti bá wa péjọpọ̀. So that the children of God around the world can be the benefit of it. Mo gbàdúrà fún ẹnìkan tí ó ń gbọ́ ohùn mi ní àṣálẹ̀. I pray for someone listening to my voice tonight. Ọlọ́run God á sọ ohun gbogbo ibi dire nínú ayé rẹ̀ lórúkọ Jésù. God will turn every bad thing you have to good one in the name of Jesus. Amen. Gbogbo ibi pátápátá Ọlọ́run á sọ di rere fún ẹ padà lórúkọ Every Jésù. evil in your life, God shall turn it to good for you in Jesus' name. Amen. Mo wà nínú ẹ̀mí láti gbàdúrà fún ẹnìkan tó ń gbọ́ ohùn mi ní àṣálẹ̀. I'm in the spirit right now to pray for someone listening to me tonight. Gbogbo ibikíbi tí ayé àti òkùnkùn dúró dè ẹ́. Wherever the wicked and darkness is waiting for you, Láti pa ìwà àti ìdílé ẹ lẹ́kún. to make you and your family to cry, Ọlọ́run kó finá babẹ̀ jẹ́ lórúkọ Jésù. God should use fire and destroy the place in the name of Jesus. Ọlọ́run kó Amen. finá babẹ̀ jẹ́ lórúkọ Jésù. God should destroy the place by fire in the mighty name of Jesus. Amen. Nítorí àkókò wa. Because of our time, Jẹ́ ká lọ sínú ọ̀rọ̀ let Ọlọ́run. us go into the word of God. Genesis 1 Genesis chapter 1, verses 1 to 3. 1 to 3. Ká gbọ́ ohun tí Olúwa tún ní fún wa And ní. listen to what God has for Àṣálẹ̀. us tonight. Ní àtètèkọ́ṣe, In the beginning, Ọlọ́run dá ọ̀run ohun ayé, God created the heaven and the earth, ayé sì wà ní júújú, and the earth was without form ó sì ṣófo, and void, òkùnkùn sì wà lójú ibú, and darkness was upon the face of the deep, ẹ̀mí Ọlọ́run sì ń rábàbà lójú omi. and the Spirit of God moved upon the faces of water. Ọlọ́run sì wí pé And God said, kí ìmọ́lẹ̀ kí ó wà, let there be light, ìmọ́lẹ̀ sì wà. and there was light. Bíbélì wípé The Bible says, òkùnkùn ló ṣubú ayé ìmọ́lẹ̀ there is darkness that covered the whole world láti bẹ̀rẹ̀ pẹ̀ ní àárọ̀ kùtùkùtù ọjọ́. in the beginning, Tó bẹ́ẹ̀ gẹ́ tí ó dí Ọlọ́run lọ́wọ́ láti ṣiṣẹ́. even to the extent that he hindered God to walk. Kò pẹ́ kò jìnnà. After a while, Ẹ̀mí Ọlọ́run bẹ̀rẹ̀ sí ń rábàbà ní ojú ibú. and the Spirit of God began to move upon the faces of the water. Kò tó pẹ́ kò tún jìnnà. And after a while, Ọlọ́run sì pàṣẹ pé kí ìmọ́lẹ̀ sì wà. and God decreed, let there be light Lẹ́sẹ̀kẹsẹ̀ immediately. ìmọ́lẹ̀ sì wà. And there was light. Mo gbàdúrà fún ẹni mẹ́ta kan tí ó ń gbọ́ ohùn mi ní àṣálẹ̀. I pray for 3 people listening to me Mo fẹ́ kó tonight. ṣàmì níbikíbi tí o bá wà. I want to say amen wherever you are. Gbogbo òkùnkùn Every darkness tó bo ayé rẹ mọ́lẹ̀ that covers your lives tó bẹ́ẹ̀ gẹ́ to the extent tó ṣòro fún ẹ láti gbé orí sókè. that it's so hard for you to raise up your head. Mo pàṣẹ pé kí ìmọ́lẹ̀ kí ó tàn. I decree that let there be light. Amen. Mo pàṣẹ pé kí ìmọ́lẹ̀ kó tàn báyìí. I decree that there should be light. Amen. Ìmọ́lẹ̀ kó tàn. Light. Ìmọ́lẹ̀ kó Amen. tàn. Let there be light. Amen. Ìmọ́lẹ̀ kó tàn nínú Let ayé there be rẹ. light in your life in the name of Jesus. Amen. Mo tún pàṣẹ I decree ní orúkọ Jésù. in the name of Gbogbo Jesus. òkùnkùn tó ṣubú ayé rẹ mọ́lẹ̀ Every darkness that cover your lives tí ó jẹ́ kí ayé ẹ kó tayọ. that doesn't allow your life to excel. Kí ìmọ́lẹ̀ Jésù kó tàn báyìí. Let the light of Jesus shine. Mo ní Amen. kí ìmọ́lẹ̀ Jésù kó tàn Let báyìí. the light of Jesus Christ shine. Amen. Mo ṣì wà nínú ẹ̀mí báyìí mo sì ń pàṣẹ. I'm in the spirit decreeing Níbi tí òkùnkùn wherever darkness há sí nínú ayé rẹ. was hiding in your Mo ní life, níbi tí òkùnkùn há sí nínú ayé rẹ. wherever darkness is hiding in your life, Tàbí nínú ìdílé rẹ. in your family, Kí ìmọ́lẹ̀ Jésù kó tàn báyìí. let the light of Christ shine there now. Kí ìmọ́lẹ̀ Amen. Jésù kó tàn bẹ́ẹ̀ Let báyìí the light lórúkọ of Jésù. Christ shine there now in the Amen. Mo ní ìmọ́lẹ̀ Jésù kó tàn. Let the light of Christ shine. Amen. Ní báyìí ẹ̀yin ọmọ Ọlọ́run. Now, children of God, A fẹ́ tẹ̀síwájú ní ibi tí a parí sí ní ọ̀sẹ̀ tó kọjá. we want to continue where we stopped last week. Lórí bí a ṣe lè mọ ọkọ ọ̀run tàbí aya ọ̀run. How to know spirit husband or wife Àti iṣẹ́ wọn bí iṣẹ́ wọn ṣe rí. and their operations. So 46 láwà yìí. We're in 46. Mo ń bá ọkùnrin àti obìnrin sọ̀rọ̀ báyìí ní àkókò yìí. I'm talking to both men and women right now. Mo dẹ̀ fẹ́ kí ẹ tẹ́tí sílẹ̀ kẹ́ gbọ́ mi I dáadáa. want you to pay attention to me very well. Tó bá jẹ́ ẹ̀dá kan tí ò ń gbọ́hùn mi ní àṣálẹ̀, But if there's someone listening to me tonight, ọ̀dọ́ ni ẹ́, you are youth. ìwọ ọkùnrin àbí obìnrin. You may be male or female. Ní gbogbo ìgbà tí o bá ti dájọ́ ìgbéyàwó rẹ síwájú, That anytime you choose a date for wedding, ìkọ̀kan máa ń ṣẹlẹ̀ tẹ́ pé tí wọ́n máa sọ pé ẹ̀ka tó sọ sí ọjọ́ mìíràn ọjọ́. that something always happen that let us shift it to other day. Tó bá tún yá, After a while, tẹ́ bá tún sùn, after they shift it,
kò ní pẹ́ kò ní tún ní jìnnà After a while, tó bá ti ń súnmọ́ àkókò by the time you're getting closer to the wà day á tún to ní ká tó choose, sun there's something that will make you to shift it again. àti ó ṣẹlẹ̀ sínú brọ́dà náà It happened in the life of a brother. ìwọ náà máa ń sùn gbéyàwó ẹ̀ síwájú You always shift your marriage all the time. jẹ́ sọtọ́rọ̀ ọkọ fún ẹ. Let me tell you the truth. Agbára kan wà ẹ̀mí kan wà tí ó ń jẹ́ kí ó máa rí bẹ́ẹ̀. There's one power, there's one spirit that make this thing to happen. Ìgbà mìíràn rẹ̀ kò ń ṣe ogun ìdílé àbí ogun ìdílé bàbá àbí ogun ìdílé ìyá Sometimes it's not your household problem or battle, àbí àjẹ́ kan ló ń yọ ẹ́ lẹ́nu. or maybe it's one witch that is tormenting you. Jẹ́ sọtọ́rọ̀ ọkọ fún ẹ. Let me tell you the truth. Èmi ò sọ pé bí ogun ìdílé ò lè fà á o I didn't say maybe household problem cannot cause it, ṣùgbọ́n 70% nínú ọ̀rọ̀ tí mò ń sọ yìí but the 7% of what I'm saying, iṣẹ́ ọkọ ọ̀run ni iṣẹ́ aya ọ̀run. it is the work of spirit husband or wife. Jẹ́ wá sọtọ́rọ̀ ọkọ fún ẹ. Let me tell you the truth. Kó má máa jẹ́ pé gbogbo ìgbà kẹ́ máa postpone ẹ̀ bẹ́ẹ̀. So that will not be all the time for you to postpone your wedding. Màá rọ̀ ẹ́ pé kẹ́ lọ fún ìtúsílẹ̀ ní kíákíá. I will beseech you to go to deliverance on time, Kí ìwọ àti ọkọ rẹ kẹ́ lọ fún ìtúsílẹ̀ ní kíákíá. so that you and your husband can go for deliverance on time. Listening. Ọ̀la lè pẹ́ jù o. Tomorrow may be too late. 47. 47. Tí o bá jẹ́ ìyàwó ilé tí ò ń gbọ́hùn mi ní àṣálẹ̀ Maybe you are a housewife, you are listening to me tonight. nọ́mbà 47 la wà yìí o. You are 47. Mo fẹ́ kó o tẹ́tí sílẹ̀ kó gbọ́ mi dáadáa. I want you to pay attention to me very well. Ọmọ tó ń bẹ nínú ẹ yẹn That child in you, àbí ọmọ tí o ti bí sílé ọkọ rẹ or the one you have give birth in life, o mọ̀ dájú pé nínú ọkàn rẹ and you know within your heart pé kò ń ṣọkọ ẹ lónìí ọ̀hún. that is not the right, your husband is not the rightful owner of the Àti tó children. wà nínú ẹ àti tí o ti bí yẹn kò ń ṣọkọ ilé ẹ̀ gangan lónìí. Your children and the one inside your belly, and you know that they are not meant for your husband. Ìgbà mìíràn ẹ̀wẹ̀ Sometimes, obìnrin míì máa ní ọmọ 5. a woman will have 5 children. 3 máa jẹ́ tọkọ ẹ̀ nílé. 3 will be for his husband, Àlè tó wà níta òun á ní 2. and the concubine outside will have 2. Jẹ́ ẹ̀ sọ ìtàn kan fún ẹ. Let me tell you one story. Ìdílé kan wà There's one family. wọ́n bẹ̀rẹ̀ dáadáa láàárọ̀ ọjọ́ wọn. They start very well in the early stage in life. Ọmọ kìíní ọmọ kejì ọmọ kẹta lọ́lọ́run fi fún wọn. God gave them the first, second, and Àwọn mẹ́ta jẹ́ ọkùnrin. they are all male. Kí ló ṣẹlẹ̀? What happened? Ọmọdé bẹ̀rẹ̀ sí ń dàgbà. They started growing, Ọlọ́run wá fi oore fún bàbá wọn. and God now blessed this man very well. Ọlọ́run sọ́dọ̀ ọlọ́rọ̀. God make him wealthy. Tó bẹ́ẹ̀ gẹ̀ tí ẹ pé àwọn ọmọ méjì nínú àwọn ọmọdé wọn wà lókè òkun. Even two out of the 3 children were in abroad, Ẹ̀yin ọmọ Ọlọ́run children of God. bí mo ṣe ń sọ̀rọ̀ yìí fún yín As I'm telling you, kò ń ṣe this ọkùnrin one, ló ní àwọn ọmọ wọn the yẹn. man is not the owner of those children, Ó jẹ́ ohun tó léwu gan. and something that is very dangerous. Kí ló ṣẹlẹ̀? What happened? Nígbà tó wá yá After a while, kí n má fọ̀rọ̀ gùn. without talking so much, Ọkùnrin tó wà níta tó lọ àwọn ọmọ gangan. the concubine outside are the owner of those children. Wúmà yìí ó This yẹ kó sọ woman. fún ọkọ ẹ pé àtọ ẹ ò dánmọ́ o. That your semen cannot even perform very Kò sọ well. fún. He didn't tell the husband. Èyí tó wà níta The one outside òun ló ní àwọn ọmọ mẹ́ta. was the owner of the 3 children. Àwọn ọmọdé tí wọ́n dàgbà dé stage kan. And these children have grown enough. Àkọ́bí The ó firstborn, ti wọ 30 ọdún. 30 years. Ìkejì The second one, 28 years. 28 years. Ìkẹta The third, 26 years. 26 years. Ọdún méjì náà gbà lọ́wọ́ ara wọn. They have 2 years interval. Arákùnrin tó wà níta pọ̀ ń fẹ́ gbọ́mọ òun. And the man outside now claimed that I want to collect his children. Àkókò ti tó That time has come. tó ń fẹ́ gba àwọn ọmọ. That I want to collect all these children. Ǹjẹ́ mọ nǹkan tí arákùnrin tún ṣe àtàrábìnrin? Do you know what both this man and woman did? Ó tún lòun nídìí dírẹ́fà ìyẹn ìyàwó lòun nídìí dírẹ́fà. And the wife said he need a driver. Wọ́n wá tó wá gba ìyẹn bàbá àwọn ọmọ tó wà ń ta ó tún gbà wọ́ wá sínú He matrimonial now home. employed the father of those children to his home, Wọ́n tún wá ń bára wọn lò pọ̀ nínú ilé. and they started sleeping with each other. Kò pẹ́ kó jìnnà After a while, ó lóun fẹ́ gba àwọn ọmọ padà. and the man said he want to claim Táwọn ọmọ his ti children gbàlágà bẹ́ẹ̀ yẹn. that I am old enough. Wọ́n ń jẹun lọ́wọ́ òun àtọkọ ẹ̀ ilé. And this woman and his husband were eating Díẹ̀ there.
Ó jẹ́ mọ̀ pé wọ́n kọ́ ló lọ àwọn ọmọ. Do you know that you are not the owner of these 3 children? Wọ́n rò pé báyìí máa ń ṣeré náà ni. And they thought maybe they were just joking. Pẹ́kọ̀ jùlọ ọ̀rọ̀ yìí ń le sí. After this word continued. Arábìnrin wa mú lẹ́tà wá láti court. And this woman brought letter from court Wípé that pàdé wa sí court o. meet us in court. Eré lọkùnrin yìí pé. This man thought maybe it's a joke. Nígbà tó dé court. When they got to court, Ọmọ mẹ́ta ti dé láti òkè òkun. the 3 children have come back from abroad. Lò méjì ti dé, ẹ̀ẹ̀kan wà ní Nàìjíríà. One is in abroad, the other 2 come back home. Màtán dé. When they come home, Bàbá tó wà níta. the outside man, Nígbà tí adájọ́ wá fẹ́ dájọ́. when the judges want to finalize the job, Nídìí DNA níbí báyìí. we don't need DNA here. Ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ wo arákùnrin yìí. Look at this man, Ọkùnrin tó wà níta ẹ wá wo ọmọ mẹ́ta and wọ̀nyí. look at these 3 Wọ́n á rí children. pé wọ́n jọra wọn gan. They now look that they resemble very well. Bí màá ṣe bẹ̀rẹ̀ sí ń sunkún nìyẹn ọkọ ilé. And the first man was crying bitterly. Pé kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? That was going to happen. Ẹ̀yin ọmọ Ọlọ́run Children of God, kò pẹ́ kó jìnnà. after a while, Àwọn ọmọ náà yarí kọlẹ̀ nínú kọ́tù pé irọ́ bàbá wọn tó ń tọ́ wọn láti ké ni bàbá wọn. and the 3 children disagree that the man that took care of them is their own Nígbà tí wọ́n father. padà wá sílé. After they come back, Arákùnrin tí kò mọtí rí this man that never drink tó before, jẹ́ ọkọ ilé rẹ̀. that the Ó wá bẹ̀ first sí husband mọtí. started drinking. Ẹ̀yin ọmọ Ọlọ́run Children of God, ọjọ́ kan one day, ó poison ara ẹ̀ and the man commit suicide bó ṣe kú nìyẹn. and he died. Tí o bá wà nírú ipò báyìí If you're in such situation tó dẹ̀ ń gbọ́hùn mi ní àṣálẹ̀ yìí, and you're listening to me tonight, iṣẹ́ ọkọ ọ̀run lórí iṣẹ́ aya ọ̀run lórí. this is the work of spirit husband and wife. Jọ̀wọ́ Please, kó tó pẹ́jù fún ẹ. before it's too late, Tó dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ yìí ó símílà pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀ tó jẹ́ ìyàwó ilé. and you know that this word is similar to you, that woman listening to me, Lọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn báyìí. go and confess the sin Kò lè lọ fún ìtúsílẹ̀ ní kíákíá. and go for deliverance on time. 48. 48. Tó bá jẹ́ ọkùnrin If you're a man tí o ti níyàwó ńlé, that you have wife at home, mo fẹ́ kó tẹ́tí sílẹ̀ kó gbọ́ mi. I want you to listen to me very, very well. Ẹ̀mí kọ sí ẹni wákàtí. The Spirit of God is talking to you right now. O níyàwó ńlé, You have a wife at home o tún wá níyàwó kan níta. and you have a concubine outside. Ìyàwó ilé ẹ Your housewife, kò mọ ìyàwó ìta. he did not know the woman you have outside. Ìyàwó ìta The outside wife, ó mọ ìyàwó nílé. and he know your real wife. O dẹ̀ ń ṣe lé, o dẹ̀ ń mú jẹ. And you are doing this thing, you are going scot O free. dẹ̀ ń sọ fún ìyàwó ilé ẹ pé I love you, I love you, I And you are love you. telling your main wife that you love her so You are much. the honey of my teeth, you are the honey of my teeth. Ìwọ ni oyin tó ń bẹ nínú eyín mi. Ìyẹn ló ń sọ fún ní gbogbo ìgbà. That is what you are telling her all the time. Obìnrin dẹ̀ gbà ẹ́ gbọ́ And the woman believe you so much. láì mọ̀ pé Or not knowing o ní àlè kan síta tó ti bímọ that fún. you have a concubine outside that have child for you. O ti ṣe lé o ti ń mú jẹ. You've been doing this one for a long time. Mo gbọ́ ọ̀rọ̀ kan lọ́jọ́ kan. I heard one story one day. Eléyìí ṣẹlẹ̀ sí pásítọ̀ kan. It happened to one pastor. Mo ní dárúkọ pásítọ̀ yẹn. I will not mention the name of Mo the ní pastor. dárúkọ ìjọ tí ó wà. And I will not mention the name of the Ṣùgbọ́n ministry. gbọ́lá mọ sítórì yẹn tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà lákòókò náà. And we all know the story that happened in this nation, Nigeria. Kí ló ṣẹlẹ̀? What happened? Arákùnrin yìí tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, This man that is servant of God, ó níyàwó ńlé, he has a wife at home. ó bímọ obìnrin, And he gave back to a female child. bóyá méjì àbí mẹ́ta. Maybe he has 2 or 3 daughters. Ṣùgbọ́n ó tún wá ní àlè kan sí Àbújá. And he has one concubine in Abuja. Ó bí ọkùnrin síbẹ̀ yẹn náà. And that one gave back to Tí ilé a òde baby mọ̀. child. And the one at home does Ó not máa know. parọ́ fún ìyàwó rẹ̀ pé òun ní program kan l'Ábújá. And he always lied to his wife that he has a program in Abuja. Gbogbo ìgbà mo ní program l'Ábújá. All the time I have a program in Abuja. Ọ̀sẹ̀ ló máa ń lọ program yẹn. Every week he go to that program. Àṣé àlè ló lọ ń wò lọ́hùn. Or no, he go there to go and meet a Ṣùgbọ́n àlè concubine. ìta yẹn ó mọtílé. But the concubine outside know the first Ṣé nǹkan woman. tó máa ń ṣẹlẹ̀ sí wa ni wípé What will happen to us is that àwọn òjíṣẹ́ Ọlọ́run we servant of God, ó yẹ ká máa tẹ́rí wa bá gan. that we need to bow our head seriously. Ká bá nírọ̀ ẹ̀mí kan tó wà nínú ayé wa bí ẹ̀mí àgbèrè. Maybe we have this kind of spirit of like Ó adultery, yẹ kí a lọ gbàdúrà ká lọ fún ìtúsílẹ̀. that we need to go and rush for deliverance. Nítorí orúkọ tó ń pè wá yẹn à ní fẹ́ lọ fún ìtúsílẹ̀. Because of the name we've been called, we don't like going for deliverance. Ẹ wá wo nǹkan tí àgbèrè ṣe nínú ayé arákùnrin And now see Ọlọ́run. what happened to the life of this man of God.
ọjọ́ kan ló wá ń bọ̀ láti ọ̀dọ̀ àlè. And one day was coming from the place of the concubines, Ó bọ́ the plane. and he bought a plane, Plane crash ṣẹlẹ̀. and there was a plane crashed. Máa yìí wà ń bẹ̀. This man was inside. Gbàtọ́ gbọ́ tíyàwó ilé ẹ̀ gbọ́. When the housewife heard, Ẹkún sọ, wọ́n sọ ẹkún láti lọ and sí they àti were àwọn crying ojúlùmọ̀ bitterly, àtàwọn ọmọ ọjọ́. and the member of the church, Gbọ́ wọn mọ tó ṣẹlẹ̀. but they didn't know what happened. Tí àlè tó wà l'Ábújá And the concubine in Abuja, wá sí ilé and he now come home, pé that, èmi ni ìyàwó ẹ̀ ò ti Àbújá o. and the second wife in Abuja, Ẹ má bínú, kò fi mí hàn láti jọjọ́ please yìí o. don't be annoying, you don't even show me. Ẹ má bínú. Please don't be annoying. Ìyàwó ilé wa wo ojú àwọn bọ́ìsì yẹn. And the housewife now looked straight into the eyes of those two Ah. boys. Ojú ọkọ mi lélẹ̀. This is the eyes of my husband. Ibẹ̀ ló ti mọ̀ pé àwọn ọmọ ọkọ òun ni. That is where she knew that those children are the children of his husband. Gbọ́ o, ìwọ tó bá yìí ń ṣe léyìí tó jójúṣe Ọlọ́run àbí ó jẹ́ ọkùnrin kan tó ṣe ń ṣerú kan báyìí. Listen, if you're a man of God or a man, you are still doing such a thing, Ọjọ́ kan bọ̀ tó máa kú o. a day is coming that you will die. Ọjọ́ kan bọ̀ tí ó máa wọlé sùn. A day is coming that you enter the ground, Àṣírí máa tú o. secretly will expose. Nítorí ìdí èyí, Because of this reason, ìwọ ọkùnrin tó bá ń gbọ́hùn mi ní àṣálẹ̀, any man listening to me tonight, tètè lọ ṣàtúnṣe báyìí o. you better go and do restitution on time. Ọ̀la lè pẹ́ jù. Tomorrow may be too Kó late. lọ ṣe deliverance ní kíákíá. Immediately go for deliverance Kó lọ fast yọ now, àwọn ẹ̀mí àgbèrè kúrò nínú ayé ẹ̀. and remove the spirit of idolatry away from your Tó life. fẹ́ ba ìrìnàjò ayé ẹ̀ I want jẹ́. to destroy your journey. 49. 49. Tó bá jẹ́ obìnrin tó ń gbọ́ mi, If you're a female listening to me, àbí o jẹ́ ìyàwó ilé, or a housewife, fẹ́ kó gbọ́ mi dáadáa. listen to me very well. Ó wá yẹ pé iṣẹ́ aṣẹ́wó ni ìwọ yàn láyò ní tiẹ̀. Maybe your professional work is prostitution Òun ló fi ń bọ́ra ẹ, ló fi ń bọ́ àwọn ọmọ rẹ. that used to feed yourself and your children. Jésù tọrọ kan fún ẹ. Let me tell you the truth. Kò ń ṣẹjọ́ rẹ. It's not your fault. Ẹ̀mí kan àti agbára kan òun ló ń ṣàkóso ayé ẹ̀. It is one spirit and one power that is taking control of your Ó life. ṣojú lásán tó fi ń ṣiṣẹ́ aṣẹ́wó káàkiri. It is not ordinary that make you to be doing prostitution up and down. Jésù tọrọ kan fún ẹ. Let me tell you the truth. O mọ̀ pé òun bà tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́. Don't you know they are destroying the temple of God? Bíbélì pé tẹ́ḿpìlì Ọlọ́run ni ẹ̀yin ń ṣe. Because the Bible says you are the temple of God. Ẹnikẹ́ni tó fẹ́ bàjẹ́ òun náà làó parun. Whosoever that want to destroy shall be Kọ́lá destroyed. má balẹ̀ pa ẹ̀rùn. For God not to destroy you, Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ eléyìí. confess your sin today Kó dẹ̀ lọ fún ìtúsílẹ̀ ní kíákíá. and go for deliverance on time. Àti wọ́n ọkùnrin And you that man tó ń gbé àwọn ìyàwó ilé tó ń gbé àwọn ìyá àgbàlagbà tó jù ẹ lọ. Àánú ẹ̀ ṣe mí. that you are dating sugar mommy up and down. Òun gbé ògo rẹ̀ gbè léléyìí. You are sinking your glory. Òun ṣe lé àwọn ẹlòmíì tí ẹ máa ń fún àwọn ẹ̀kan ní sálárì. Even some sugar mommy give some people salary. Wọ́n máa fún àwọn ọ̀dọ́ yẹn tó ń bá wọn sọ, máa fún wọn lówó, máa fún wọn ní mọ́tò, máa fún wọn nílé. They will give the youths money, cars and house. Eléyìí tó ń ṣe yìí, This thing that you are doing, olóhùn wò pé mo fi ń gbádùn ara mi. and you thought maybe you are really enjoying yourself. Àánú ẹ̀ máa ń ṣe mí. I pity you a lot. O tètè gbọ́ ohun tí mo bá bẹ́ẹ̀ sọ láṣálẹ̀. You better listen to what I'm saying tonight. Lọ́fún tuntun rẹ̀ kó ẹ̀mí burúkú ẹ̀ jáde kó nínú ayé ẹ̀. Go for deliverance so that such spirit can live your life Má gbàgbé again. o, Don't forget, o lè lọ kú nínú ìrìn àjò yìí. you may die inside this journey. Kó tó pẹ́ jù, Before it's too late, lọ́fún tuntun rẹ̀. go for deliverance. 50 the last point. 50, which is the last point. Bí a ṣe lè mọ ọkọ ọ̀run tàbí aya ọ̀run àti iṣẹ́ wọn. How to know spirit husband and wife and their operation. Tó bá jẹ́ obìnrin tó ń gbọ́hùn mi ní àṣálẹ̀, Maybe you are a young lady listening to me tonight. ó máa ń wọ aṣọ tó ṣí òwò ẹ sílẹ̀. Maybe you wear a transparent cloth that Tó expose dẹ̀ your mọ̀ body. wípé eléyìí aṣọ yìí o, ó ṣí òwò ẹ sílẹ̀. And you know within yourself that this cloth is exposing your Ó ṣí body. ọmú ẹ jáde, ó ń ṣí ìdí ẹ jáde. You expose Tó dẹ̀ ń wọ̀. your breast and your buttocks. Ó tún jẹ́ obìnrin. Maybe you are a lady Ó máa ń fi chain sẹ́sẹ̀ that you put chain in your leg. láì ṣe ìyá ọ̀sùn. Without, maybe you are not all this water worshipper. Ó máa fi earring, wàá máa fi símú ẹ. That you put earring in your nose. Àbí wàá máa fi earring síbi ahọ́n ẹ̀ báyìí. Or you put Àárín ahọ́n earring ẹ̀. in the middle of your tongue. Ìṣekúṣe leléyìí. This is a bad attitude. Àbí ìwọ ni Maybe you ó máa ń fi earring àti chain wàá fi sínú ibi ìdodo ẹ. that you put earring at your abdomen side. Àbí ìwọ obìnrin
Maybe you are a lady tó máa fi lẹ̀kẹ̀ sí ìbàdí ẹ̀ that you put chain around your waist, àbí chain síbàdí ẹ̀. or you put chain around your waist. Jẹ́ sọ́dọ̀ kan fún ẹ. Let me tell you the truth. Mo mọ arábìnrin kan ní ìgbà kan I know one lady sometimes ago, bíi 15 years ago. over 15 years ago, Ọkọ òun yọ lẹ́nu gan. the spirit husband really torment her life Ó dá àwọn seriously. èdè bíi pé He torment her to an extent, ó ba ìrìn àjò ayé ẹ̀jẹ̀. he destroyed his journey. Ó wá fún tùsílẹ̀. And she came for deliverance. Fúlàní mo wá bá sọ̀rọ̀. After I talked to her, Ó lóun ṣetán. and she's ready. Bàtà ṣe deliverance fún. After we conducted deliverance for her, Gbogbo ọ̀tá jọ ṣe deliverance fún ní ìgbà kan náà. there are those people that they do deliverance together, Wọ́n gbà tùsílẹ̀. they receive deliverance. Òun máa ń yìn rí ọkọ ọ̀run lójú oorun. And she still continue to see the spirit husband in Pẹ̀lú gbogbo her dream. ìtúsílẹ̀ tá a ṣe fún. Despite all the deliverance we Ó lóun máa yìn conducted rí ọkọ tó máa ń bá òun lò pọ̀. that she still see spirit husband sleeping with her. Oṣù kìíní lọ, oṣù kejì lọ, oṣù First, kẹta lọ. second, third month, Ó sì fẹ́ wá sún mi gan. to the extent that I want to fed up. Pé arábìnrin kankan wà nínú ayé ẹ̀ tí ò tí ì mú kúrò tó yẹ pé ọkàn ọ̀hún ó ń sọ fún ẹ wípé ẹrù mi wà lára ẹ. Woman, young lady, there's something in your life that make the spirit husband to come that is still claiming your life for. Ọkùnrin yẹn sọ fún lójú oorun. And the spirit husband is telling her in the dream, Mo gbàgbọ́ pé o ní kí n máa lọ. I believe that you asked me to go, Ṣùgbọ́n property mi wà nínú ayé ẹ̀. but they are my property in your life. Ó sọ lẹ́ẹ̀kínní, ó sọ lẹ́ẹ̀kejì. Nígbà He tó wá said rí for pé the ọjọ́ first kan, time, second ó time, one day, parí deliverance kan. we finished deliverance. Bó ètò ṣe yá nìyẹn. After a while, Ọkùnrin tó kú yọ sí lójú the oorun. spirit husband now Pẹ̀lú appearing her. agbádùn gbogbo stress tí woman yẹn undergo àdúrà gbogbo ẹ̀. Despite the stress of the prayer and the program, Ọkùnrin tún padà wá sẹ́. the spirit husband come back Mo again. fẹ́ máa lọ fún mi property mi. I want to go give me Kí ni my property ẹ̀ ọkùnrin yẹn ò property. sọ̀rọ̀. And the spirit husband does not Ó ní come. bẹ́ẹ̀ ni ẹlọ́yẹ̀ sọ fún òun ni pé àwọn chain kan wà ní ìbàdí àti ìlẹ̀kẹ̀. She now said the spirit of God told her that there's a bead and chain in her waist. Ó ní ìlẹ̀kẹ̀ tó wà níbẹ̀ ó ní kò lóǹkà. Say the bead in her waist is Àti chain. uncountable and the chain. Ó ní bí ẹ̀mí ẹ̀ sọ fún un pé kóun jà. Immediately the spirit of God told her to Ẹ̀yin ọmọ náà break it. Children of God. pé jà báyìí. Immediately that she break it, Kò rọ́kàn ọ̀run mọ́ ni. she didn't see the spirit husband Ọkọ again. ọ̀run yẹn wá sọ̀rọ̀. The spirit husband now said something. Òun ti lọ báyìí. Now I can go. Èmi mo ní property yẹn. I'm the owner of the property. Ibẹ̀ yẹn gan ni mo ti mọ̀ wípé That is where I know gbogbo nǹkan tí mo mention fún ẹ tó bá jẹ́ obìnrin tó bá yìí ń wọ̀ that you women, everything I mentioned, they are still wearing. property ọkọ ọ̀run ni. They are all the property of spirit husband. Tó bá yìí ń gbọ́ mi ní àṣálẹ̀, You are still listening to me tonight. jọ tètè lọ fún ìtúsílẹ̀ ní kíákíá. Go for deliverance on Kí time. ẹ̀mí kí ọkọ ọ̀run kó fàyè ẹ̀ sílẹ̀. So that the spirit husband can live Kó your lè life bẹ̀rẹ̀ sí alone ń gbé ìgbé ayé rere. and live a good life. Gbọ́ Listening. ọ̀la lè pẹ́ jù. Tomorrow may be too late. Nípele tí a wà yìí, In this section that we are, ẹ̀yin ọmọ Ọlọ́run, children of God, tẹ bá fẹ́ gba òmìnira kúrò lọ́wọ́ agbára yìí, if you want total freedom from this, tó fẹ́ gba ìtúsílẹ̀ pápá kúrò lọ́wọ́ àwọn ẹ̀mí burúkú yìí, and you want to receive total deliverance from these powers, o gbọ́dọ̀ fàyè ẹ̀ fún Jésù. you must give your life to Christ. Jésù nìkan ló lè tú ọ sílẹ̀. It is only Jesus that can set you free. Jésù nìkan ló lè gbọ́ ọkàn ẹ là. It's only Jesus that can even save your soul. Bíbélì wípé The Bible says, nínú ìwé Matthew the book of Matthew 28:30, 28 verse 30, ó ní ẹ wá sọ́dọ̀ mi, that come unto me, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́, all you that are laden and tí a heavily lé ẹrù wo lé lórí. and heavenly laden, Ó ní èmi yóò fi ìsinmi fún he said, ọkàn. I shall give you rest. Jésù nìkan ló lè fún ẹ ní ìsinmi. It's only Jesus that can give you rest. Jésù nìkan ló lè tú ọ sílẹ̀. It's only one that can set you free. Kò bá sínú ayé ẹ lónìí. I want you to accept into your Tó bá life. ti gba Jésù, If you don't accept kò Christ, sí o ò lè gbà tó sílẹ̀ kó rọ̀ lọ́wọ́ agbára bí you ẹ̀mí. cannot receive deliverance from such power. Ṣùgbọ́n ìfàyà fún Jésù ní àṣálẹ́. You want to give your life to Christ tonight? Sọ̀rọ̀ yìí pẹ̀lú mi. Say this word after me. Sọ pé Jésù sí Olúwa wa. Say, Jesus, my Lord, Mo ti wá sọ́dọ̀ ẹ ní àṣálẹ́ yìí. I come before you tonight, Mo ti wọ́ra mi pé ẹlẹ́ṣẹ̀ ni mí. and I see myself as a sinner. Mo mọ̀ pé mo ti ń dẹ́ṣẹ̀ tipẹ́tipẹ́. I know that I've been committing this for a long time ago. Nígbà mo ti wá sọ́dọ̀ ẹ lónìí. Now I've come before you. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ méjì mi. Forgive me all my sin. Wẹ̀ mí nínú ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn rẹ. Wash me in your pool of your blood. Sọ mí dọmọ rẹ. Turn me to your son. Thank you, Father. O ṣeun bàbá. Jẹ́ wá gbàdúrà fún ẹ̀sìn. Now let me pray for you. Ọlọ́run àgbáláyé a dúpẹ́ lọ́wọ́ yín. Our heavenly Father, we thank you Fún àwọn ọmọ yín tó ń wá síwájú yín lónìí. for the children that come before you Ẹ today. gbọ́kàn wọn là lórúkọ Jésù. Save their soul in the name of Jesus. Gbọ́kàn wọn là lórúkọ Jésù. Save their soul in the name of Jesus. Ẹ kọ orúkọ sínú ìwé yìí lónìí. Write their name in the book of life. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Glory to God in our highest. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord.
ẹ̀yẹ́ ọmọ Ọlọ́run ní àṣálẹ̀ Children of God tonight, alákòókò láti fi ṣòfò dànù. we don't have any time to waste. Má ṣe gbàgbé Don't forget. èní ni ọjọ́ tí a ó mú gbogbo wá sí ìdánidúró. Today is when we're going to put conclusion to the end of this program. Bíbélì wípé The Bible says, Matthew 3 verse 10 Matthew 3:10, a ti fi àkélé gbogbo igi that the axe has been laid on the root. gbogbo igi gígí tí kò bá so èso rere Every tree that does not bring up fruit a ó gé lulẹ̀ shall be cut down a ó jù sínú adágún iná. and shall be thrown into the ohun flame of tí a kọ fire. ni wípé It is written, Numbers 3 verse 10 number 3:10, gbogbo àlejò kí àlejò any stranger tó bá súnmọ́ tòsí ẹ that come closer to you pípa ni kí ẹ pa wọ́n. shall be killed. ẹ̀yin ọmọ Ọlọ́run ní àṣálẹ̀ yìí Children of God tonight, tí o bá ti ń bá wa bọ̀ nínú program láti bí oṣù méjì that you follow us from the beginning of this program for the lórí past ọkọ 2 ọ̀run àbẹ́ ayé àrùn yìí over the spirit husband and wife, o mọ̀ nínú ẹ and you know within yourself, láti pé ẹnìkankan sọ fún ẹ without no one telling you, pé ọkọ ọ̀run àbẹ́ ayé àrùn yọ ẹ lẹ́nu. that spirit husband or wife is tormenting you. má ṣe yọra ẹ lẹ́nu rárá. Don't disturb yourself at all. èní lọ́jọ́ ìtúsílẹ̀ rẹ̀ Today is the day of your deliverance, torí pé kíni because Ọlọ́run yóò rìn nínú ayé rẹ ní àṣálẹ̀. God will walk inside your life tonight. mo fẹ́ kó bá mi rìnrìn àjò ẹ̀mí ní wákàtí I want to walk with me in the spirit báyìí. now. Mo fẹ́ kó mú gbogbo àwọn nǹkan tó lè fẹ́ dí ẹ lọ́wọ́ fún ìtúsílẹ̀. I want you to set aside anything that can hinder you. Bóyá chain ni o, Maybe chain, bóyá ìlẹ̀kẹ̀ ló wà lára ẹ, bóyá nǹkan tó lè fẹ́ dí ẹ lọ́wọ́. maybe Mo there's kúrò a báyìí. bead in your life or anything that can hinder you. Remove them all Bọ́bà tẹsẹ̀ báyìí. off your Bóyá shoes. slippers ló Or wà tẹ̀ bọ́ slippers. báyìí. Maybe you have slipper off it. Torí agbára ìtúsílẹ̀ ń bọ̀ nínú ayé rẹ báyìí. The power of deliverance is coming in your life. Mo ní agbára ìtúsílẹ̀ ń bọ̀ nínú I ayé said ẹ the báyìí. power of deliverance is coming to your life. Amen. Mo ní agbára ìtúsílẹ̀ ń bọ̀ nínú ayé ẹ I báyìí. said the power of deliverance is coming to your life. Amen. Ní kẹ́kẹ́ kọrin pẹ̀lú mi. Sing this song with me. Mo fẹ́ kó wà nínú ẹ̀mí báyìí. I'm being the spirit. Tú mi sílẹ̀ Iná ẹ̀mí ó mímọ́. yá tú mi sílẹ̀. Iná ẹ̀mí mímọ́. Tú mi sílẹ̀. Iná ẹ̀mí mímọ́. Tú mi sílẹ̀. Sọ́bẹ̀. Iná ẹ̀mí mímọ́. Tú mi sílẹ̀. Iná ẹ̀mí mímọ́. Tú mi sílẹ̀. Iná ẹ̀mí mímọ́. Ó dàbí pé a ṣì ń ṣeré. Since that we are still playing, Mo rò pé ó dàpọ̀ àwọn kan ṣì ń sùn. I know that some people are still sleeping. Deliverance ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Deliverance have started. Holy Ghost arise in your power. Holy Ghost arise in your power. Ready to deliver, ready to save, ready to deliver, ready to set me free. Holy Ghost arise, oh, in your power. Holy Ghost arise Somebody. in your power. Say it. Holy Ghost arise in your power. Ready to deliver, ready to save, ready to deliver, ready to set us free. Holy Ghost arise in your power. Holy Ghost arise, oh, In your power. Holy Ghost arise, oh, in your power. by fire, come by sword, come by fire, come by sword, come by fire, come by sword. Fight my battle for me. Hallelujah. Come by fire, come by sword. Say it. Come by fire. Say it, say it, say it. Come by fire, come by sword. Fight my battle for me. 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 Ní báyìí, Now, ó yá máa bọ́ra pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. soak yourself into the blood of Jesus. Gbogbo àgọ́ ara rẹ All your body. máa bọ́ra pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Soak in the blood of Jesus. Yes, Beg. yes. Beg. Jésù Olúwa wa. In Jesus' name. Kí á bá ìnáwó ọ̀tún rẹ̀ sókè. Now raise up your Pé iná Ọlọ́run lẹ́ẹ̀méje. qualify God A tún wà nínú ìtúsílẹ̀ náà nìyẹn. Inside deliverance. 1 to go. Iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run. Gbógun ti agbára tó ń bẹ ní ọ̀run ìkejì. Wage war against power in second Tó máa heaven. dí ìtúsílẹ̀ lọ́wọ́ ní àṣálẹ̀ yìí. They are going to hinder your Ní deliverance. kó la iná lórúkọ Jésù. Let them to catch fire. Àdúrà. Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, gbogbo ẹ̀mí àti agbára tó ń bẹ ní ọ̀run ìkejì ló fẹ́ dún ìtúsílẹ̀ mi lọ́wọ́ ní àṣálẹ̀. Ó yẹ ẹ̀rọ ìlànà lórúkọ Jésù tó yẹ ìlànà. Jésù Olúwa wa. In Jesus' name. Pàṣẹ fún gbogbo agbára tó wà láyìíká àti àgbègbè. Decree that every power around your vicinity and environment Tí ó máa dí ìtúsílẹ̀ mi lọ́wọ́ ní àṣálẹ̀. they are going to hinder my deliverance right now. Lánàá lórúkọ Jésù.
Cash right in the name of Jesus. àdúrà. Pray. Lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ gbogbo agbára tí ẹ̀mí tó bẹ láyé ká àti àgbègbè tó fẹ́ dúró sílẹ̀ mi lọ́wọ́ ní àṣálẹ́. Ó yá lánà jóná lánà jóná lánà jóná lánà jóná lánà jóná. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. Amen. Gbọ́ irú ìtúsílẹ̀ báyìí ò lè gbà ní orí ìjókòó. Ó léwu. Listen, this kind of prayer of deliverance, you cannot pray while you are sitting. Dìde dúró. Stand Kó sì gbógun ti gbogbo ẹ̀mí àti agbára. and wage war against this power and spirit. Wàá tún pariwo lóhùn rárá bákan. Shout from the bottom of your Olúwa jẹ́ heart. kí ọ̀run mi kó ṣí ní Oh àṣálẹ́. Lord, let my heaven be open Àdúrà tonight. dà. Lórúkọ Jésù. Olúwa jẹ́ kí ọ̀run mi kó ṣí ní àṣálẹ́. Olúwa jẹ́ kí ọ̀run mi kó ṣí ní àṣálẹ́. Olúwa jẹ́ kí ọ̀run mi kó ṣí ní àṣálẹ́. Olúwa jẹ́ kí ọ̀run mi kó ṣí ní àṣálẹ́. Jésù Olúwa wa. In Jesus' name, our Gbàdúrà Lord. yìí gbogbo agbára kágbára ẹ̀mí kẹ́mi Gbogbo agbára kágbára ẹ̀mí kẹ́mi Any kind of power and spirit tí ó ń gbé inú mi tó ń gbé nínú mi live inside of me. tí ó fẹ́ ṣe lòdì sí ìtúsílẹ̀ mi tó fẹ́ ṣe lòdì sí ìtúsílẹ̀ I mi want to go against my ní deliverance àṣálẹ́. ní àṣálẹ́. tonight. Ẹ pariwo lẹ́ẹ̀mejì. Shout 7 times. Jóná jáde lánà jáde lórúkọ Jésù. Gbogbo ogun ọjọ́ tó ti pẹ́ Gbogbo ogun ọjọ́ tó ti pẹ́ Every long time battle tí ọkọ ọ̀run tàbí aya ọ̀run gbìn sínú ayé mi. tí aya ọ̀run ti kù sínú ayé mi. that spirit husband and wife planted into my life. Àṣírí ẹ ti tú o. Àṣírí ẹ ti tú. Your secret have been Ní exposed. orúkọ Jésù. Lẹ́ẹ̀mejì. Jóná jáde lánà jáde jóná jáde lórúkọ Jésù. Gbogbo irúgbìn ọkọ ọ̀run tàbí aya ọ̀run nínú ayé mi. Gbogbo irú aya ọ̀run nínú ayé mi. Every plantation of spirit husband and wife in my life. Mo fà á tu tí gbogbo tí gbogbo. Mo fà á tu ti gbòǹgbò ti gbòǹgbò. I'll uproot you with all your root out. Ní orúkọ Jésù. In Ní the name orúkọ of Jesus. Ẹ pariwo lẹ́ẹ̀mejì. Jóná jáde lánà jáde jóná jáde lórúkọ Jésù. Gbogbo ègún ìpìlẹ̀ Gbogbo ẹ̀gún ìpìlẹ̀. Every foundational cause tí ó sopọ̀ mọ́ ọkọ ọ̀run tàbí aya ọ̀run. Tó sopọ̀ mọ́ ọkọ ọ̀run tàbí aya ọ̀run. tie with spirit husband or wife. Ibi tí ẹ bá mi dé rèé o. Ibi tí ẹ bá mi dé rèé o. Enough is enough in my Ó life. tó gẹ́. Ó tó gẹ́. Enough is enough in my life. Ní orúkọ Jésù lẹ́ẹ̀mejì. In the name of Jesus. Jóná jáde lánà jáde jóná jáde lórúkọ Jésù. Gbogbo ohun tí ọkọ ọ̀run tàbí aya ọ̀run pọ̀ sí mi lára. Gbogbo ohun tí ọkọ ọ̀run tàbí aya ọ̀run ti pọ̀ sí mi lára. Anything that spirit husband and wife have vomited inside my Tí ó life. wá ń rìn kiri Tó wá rìn kiri. Walking all over my body. ní gbogbo àgọ́ ara mi. Ní gbogbo In my àgọ́ ara mi. body. Àkókò rẹ ti tó. Àkókò rẹ̀ ti tó. Lánà jáde Lánà Under jáde. by fire. ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Lẹ́ẹ̀mejì. Jóná jáde lánà jáde jóná jáde lórúkọ Jésù. Gbogbo àjàgà líle Gbogbo àjàgà líle. Every strong yoke tí ọkọ ọ̀run tàbí aya ọ̀run gbé kọ́ mi lọ́rùn. Tí ọkọ ọ̀run tàbí aya ọ̀run gbé kọ́ mi lọ́rùn. that the spirit husband and wife have put on my neck. Tí ò jẹ́ lè débi ògo láyé. Tí ò jẹ́ lè débi ògo Just láyé. allow me to reach my glory Ní line. orúkọ Jésù. Ní orúkọ Jésù. Lẹ́ẹ̀mejì. Jóná jáde lánà jáde jóná jáde lórúkọ Jésù. Gbogbo alágídí ọkọ ọ̀run tàbí aya ọ̀run. Gbogbo alágídí ọkọ ọ̀run tàbí aya ọ̀run. Every stubborn spirit husband and wife. Tó ní kò sí ẹnikẹ́ni tó máa gbé mi ní ìyàwó. Tó ní kò sí ẹnikẹ́ni tó máa gbé mi That níyàwó. said there's no one that can wed me. Tàbí kò sí ẹnìkan tí máa fẹ́. Tàbí kò sí ẹnikẹ́ni tí máa fẹ́. That said there's no one that will marry. Ní orúkọ Jésù. In the name of Jesus. Lẹ́ẹ̀mejì. Jóná jáde lánà jáde jóná jáde lórúkọ Jésù. Gbogbo alágbára ọkọ ọ̀run tàbí aya ọ̀run. Gbogbo alágbára ọkọ ọ̀run tàbí aya ọ̀run. Every strong spirit husband and wife. Tí ó ń dìde ogun sí mi nípa tara àti nípa ti ẹ̀mí. Tó ń dìde ogun sí mi nípa tara àti nípa ti ẹ̀mí. Waging war against me physically and spiritually. Èyí tí o ṣe nínú ayé mi ó tó gẹ́ o. Èyí tí o ṣe nínú ayé mi ó ti tó gẹ́ o. What you have done in my life is enough. Ní orúkọ Jésù lẹ́ẹ̀mejì. Jóná jáde dáná jáde jóná jáde lórúkọ Jésù. Gbogbo ẹrù ọkọ ọ̀run tàbí aya ọ̀run. Gbogbo ẹrù ọkọ ọ̀run tàbí aya ọ̀run. Every load of spirit husband or wife Tí a gbé kọ́ mi lọ́rùn. Tí a gbé kọ́ mi lọ́rùn. that was hung upon my neck. Pé kí n máa gbé kiri. Pé kí n máa gbé kiri. That should be carried up and down. Àkókò rẹ ti tó. Àkókò rẹ ti tó. Your time has come. Mo ní àkókò rẹ ti tó nínú ayé mi. Àkókò rẹ ti tó nínú ayé I mi. say your time is Ní enough in my orúkọ life. Jésù lẹ́ẹ̀mejì. Jóná jáde lánà jáde jóná jáde lórúkọ Jésù. Gbogbo ọkọ ọ̀run tàbí aya ọ̀run. Gbogbo ọkọ ọ̀run tàbí aya ọ̀run. Every spirit husband and wives
tí mo jogún láti ilé bàbá àti ìyá mi. Tí mo jogún láti ilé bàbá mi àti ìyá mi. The one I inherited from my father and my mother's house. Ẹ gbọ́ o. Ẹ gbọ́ o. Hear this. Ó ti pẹ́ tí ẹ ti ń ṣe. Ó ti pẹ́ tí ẹ ti ń ṣe. You've been doing it for a long time. Àkókò yìí ti tó nínú ayé mi. Àkókò yìí tó nínú ayé mi. Your time has come. Ní orúkọ Jésù lọ́dọ̀jọ́. Gbogbo ogun àránsí látọ̀dọ̀ ọkùnrin tàbí aya ọ̀run. Gbogbo àránsí látọ̀dọ̀ ọkùnrin tàbí aya ọ̀run. Every evil message from spirit husband or wives. Sí ayé mi àti ìdílé mi. Sí ayé mi àti ìdílé mi. Into my life and my family. Ẹ pariwo lọ́wọ́ ara. Shout from the bottom of your heart. Ní orúkọ Jésù lọ́dọ̀jọ́. Jóná jáde lánàá jáde jóná jáde lórúkọ Jésù. Gbogbo àpapọ̀ ọkùnrin tàbí aya ọ̀run. Gbogbo àpapọ̀ ọ̀run tàbí aya ọ̀run. Every gathering of spirit husband or wife. Tí ò jẹ́ kí ìgbéyàwó mi ó ṣeé ṣe. Tí ó jẹ́ kí ìgbéyàwó mi ó ṣeé ṣe. That make my wedding impossibility. Mi ò ní gbà kí o bà ayé mi jẹ́. Mi ò ní gbà gbogbo ayé mi jẹ́. I will not allow you to destroy my life. Ní orúkọ Jésù. In the name of Jesus. Ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀jẹ̀dà. Jóná jáde lánàá jáde jóná jáde lórúkọ Jésù. Gbogbo ọfà ọkùnrin tàbí aya ọ̀run. Gbogbo ọfà ọkùnrin tàbí aya ọ̀run. Every arrow of spirit husband or wife. Nínú ìrìn àjò ayé mi. Nínú ìrìn àjò ayé mi. Inside the journey of my Irọ́ lẹ life. pa. Irọ́ lẹ pa. Liar. O ò lè báyé mi jẹ́. O ò lè báyé mi jẹ́. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Lẹ́ẹ̀mejẹ̀dà. Jóná jáde lánàá jáde jóná jáde lórúkọ Jésù. Gbogbo alágbára ọkùnrin tàbí aya ọ̀run. Gbogbo alágbára ọkùnrin tàbí aya ọ̀run. Every strong spirit husband or wife. Tí ó ti wá ibi ìjókòó sí nínú ayé mi. Tó ti wá ìwà àjókòó sí inú ayé mi. That have a dwelling place in my life. Àṣírí ẹ̀ ti tú. Àṣírí ẹ̀ ti tú. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Lẹ́ẹ̀mejẹ̀dà. Jóná jáde lánàá jáde jóná jáde lórúkọ Jésù. Gbogbo ògbólógbò ọkùnrin tàbí aya ọ̀run. Gbogbo olóògbé ọkùnrin tàbí aya ọ̀run. That chronic spirit husband and wife. Tí ó ń dí mi lọ́wọ́ láti má gòkè láyé. Tó ń dí mi lọ́wọ́ láti má gòkè láyé. That is hiding my lifting up in life. Èyí tó ṣe nínú ìrìn àjò mi ó tó gẹ́ o. Èyí tó ṣe nínú ìrìn àjò mi ó tó gẹ́. Enough of your journey in my life. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ó yá lẹ́ẹ̀mejẹ̀dà. Jóná jáde lánàá jáde jóná jáde lórúkọ Jésù. Gbogbo alágbára ọkùnrin tàbí aya ọ̀run. Gbogbo alágbára ọkùnrin tàbí aya ọ̀run. Every powerful spirit husband and wife. Tí ó máa ń já mi bọ́ ní kòríta ògo àti àyànmọ́. Tó máa ń já mi bọ́ ní kòríta ògo àti That àyànmọ́. always put me down at the junction of destiny and glory. Níbi tí ìrìn àjò yín pín sí leléyìí o. Níbi tí ìrìn àjò yín pín sí leléyìí. This is the end of your road. Ní orúkọ Jésù lẹ́ẹ̀mejì. Jóná jáde lánàá jáde jóná jáde lórúkọ Jésù. Gbogbo ìbálòpọ̀ tí ó ti wà láàrin èmi àti ọkùnrin tàbí aya ọ̀run. Gbogbo ìbálòpọ̀ tó ti wà láàrin èmi àti ọkùnrin tàbí aya ọ̀run. Every intercourse between me, spirit husband and wife. Ẹ gbọ́ o. Ẹ gbọ́ o. Hear this. Ẹ ti ń ba ayé mi jẹ́ jìnnà. Ẹ ti ń ba ayé mi jẹ́ jìnnà. You have been destroying my life for a long time ago. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ó yá lẹ́ẹ̀mejẹ̀dà. Jóná jáde lánàá jáde jóná jáde lórúkọ Jésù. Gbogbo agbára kágbára ẹ̀mí kẹ́mi. Gbogbo agbára kágbára àti ẹ̀míkẹ́ni. Any kind of power and spirit. Tí ọkọ ọ̀run tàbí aya ọ̀run lò láti máa fipá bá mi lò pọ̀. Tí ọkọ ọ̀run tàbí aya ọ̀run lò láti máa fipá bá mi lò pọ̀. That the spirit husband and wife are using to forcefully and sleep with me. Irọ́ ló pa. Irọ́ ló pa. You are a liar. Ó lè báyé mi jẹ́. O lè bá I yé cannot mi destroy jẹ́. my Ní life. orúkọ Jésù lẹ́ẹ̀mejì. Jóná jáde lánàá jáde jóná jáde lórúkọ Jésù. Gbogbo ìbálòpọ̀ tí ó ti fa àjàkálẹ̀ àrùn sí ayé mi. Gbogbo ìbálòpọ̀ tó ti fa àjàkálẹ̀ àrùn sínú ayé mi. Every intercourse that have caused disease and sickness in my life. Láàrin èmi àti ọkùnrin tàbí aya ọ̀run. Láàrin èmi àti ọkọ ọ̀run tàbí aya ọ̀run. Between me and spirit husband or wife. Ní orúkọ Jésù lẹ́ẹ̀mejìlá. Jóná jáde lánàá jáde jóná jáde lórúkọ Jésù. Thank you, Father. O ṣeun bàbá. Thank you, Father. O ṣeun bàbá. Ní kíákíá, Fast. bẹ̀sẹ̀ máa bọ̀rọ̀ ẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Begin to soak yourself into the blood of Ẹ̀jẹ̀ Jésù. Soak yourself into the blood of Jesus. Cover your deliverance with the blood of Jesus Christ. Ìtúsílẹ̀ ẹ̀fọn ẹ̀jẹ̀ Jésù. Cover your testimony, your blessing with the blood of Jesus Christ. Pray that affliction will never rise up again. Gbàdúrà kí pọ̀lú kó má dìde lẹ́lẹ́kejì. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. Amen. Ká tó lọ sùn ní àṣálẹ́. Before we sleep tonight,
ẹ máa dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run. Return all glory back to God. Ká tó lọ sùn ní àṣálẹ́, Before we sleep tonight, yẹ kí n gbàdúrà fún gbogbo wa. let me pray for all of you. Bàbá dúpẹ́ lọ́wọ́ yín fún ìrìn àjò èmi tá ti ń rìn Father, láti oṣù méjì sígbà tá a wà yìí. Father, we thank you for this spiritual journey for the past 2 months now. Ayọ̀ lógo fún àwọn iṣẹ́ agbára àtàwọn iṣẹ́ àmì tẹ́ ẹ ṣe nínú ayé àwọn ọmọ yín. We give you glory for the mighty work you are doing in the life of your children. A dúpẹ́ fún àwọn ìtúsílẹ̀ tí wọ́n ti rí gbà. We thank you for the deliverance they have received. A dúpẹ́ fún àwọn ìdáǹdè tí wọ́n ti rí gbà. We thank you for the freedom they have Ẹ received. gbọ́ pẹ́kẹ́ gba ìwà lórúkọ Jésù. Accept all our thanks in the name of Jesus. Amen. Ọlọ́run àgbáńlá ayé, Our Heavenly Father, ìwọ ló sọ nínú ìwé mímọ́ rẹ. you said in your holy Ó word ní o gbọ́rọ̀ rẹ ga ju orúkọ rẹ lọ. that you exalt your word above your Ohun tí a name. kọ ni wípé It is written ogun dìde lẹ́lẹ́kejì mọ́. that affliction will never rise up Fún gbogbo àwọn again. tó ti gbàtúsílẹ̀ nínú oṣù méjì, For those who have received their deliverance in this 2-month mo program, gbàdúrà fún wọn. I pray for them. Ogun yóò tún dìde mọ́ lórúkọ Jésù. The battle will never rise up again in the name of Jesus. Amen. Ogun yóò tún dìde mọ́ lórúkọ I Jésù. say the battle will never rise up again in the name of Jesus. Amen. Bóyá ẹgbọ́n látòní lọ, Now listen, that from today henceforth, gbogbo àwọn tó ń postpone ìgbéyàwó, all those who have postponed their marriage, òpin ti dé báyìí lórúkọ end Jésù. has come in the name of Jesus. Amen. Bóyá lọ ṣègbéyàwó ẹ̀ báyìí lórúkọ We Jésù. are going and wed in the name of Jesus. Amen. Gbàdúrà fún gbogbo àwọn èèyàn tó nípa tìpín nínú prógámù oṣù méjì. I pray for those who partake in this 2-month program. Ó yá ẹbẹ̀ sẹ́lẹ̀ máa rí ọwọ́ Ọlọ́run báyìí lórúkọ Jésù. I begin to see the hand of God in the name of Jesus. Amen. Gbọ́ ọkọ ọ̀run àtayọ̀ ọ̀run ò tún yọ ẹlẹ́nu mọ́ báyìí lórúkọ Jésù. Listen, spirit husband and wife will never torment you again. Amen. Ìtúsílẹ̀ tó rí gbà látọ̀dọ̀ Olódùmarè. The deliverance you receive from the Almighty Àjẹmọ́nú ló máa jẹ́ fún àtìdílé ẹ lórúkọ shall Jésù. be permanent for you and your family in the name of Jesus. Amen. Mo rí ẹbọnú bọ́ ẹ̀jẹ̀ Jésù látòní lọ. As from today henceforth, I soak you into the blood Ohun of tí a kọ́ ní pé Lord. kẹ́nikẹ́ni kó má ṣe yọ ẹlẹ́nu. And it is written that let no man trouble Nínú ìwé you. Galatians 6:17. In the book of Galatians Ó ní 6:17, kẹ́nikẹ́ni kó má ṣe yọ ẹlẹ́nu. that let no man troubles you, Torí pé à ń wà pa Kristi lára wa. because it bear your body the mark of Kí our àpá Jesus. Kristi kó bá ìsinmi àhàn lára ẹ And báyìí. let the mark of Jesus appear in your life. Látòní lọ ní orúkọ Jésù. As from today henceforth, in the name of Jesus. Kó ní fọ́nà lókè ọ̀run. Glory to God in highest. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. Ó yá máa fọ́nà ní gbogbo ògo. Now return glory back to God. Máa fún Ọlọ́run gbogbo fún àwọn iṣẹ́ agbára tọ́lọ̀ ṣe nínú ayé For the ẹ̀. mighty Láti work bí He has ọ̀sán. done. Fún ní gbogbo ọ̀gá. Give Him all glory. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. Amen. Ìyẹn mọ́ náà kí a tó lọ sùn. The children of God, before we sleep, Ká má ṣe gbàgbé nípa ìpadàbọ̀ Jésù ní ẹlẹ́ẹ̀kejì. don't forget the coming of our Lord Jesus Christ second Jésù sì time. ń bọ̀ wá bí olè lóru. Jesus is coming like a thief in the night. Gbọ́ o, Listening. ọ̀run àpáàdé wà o. There's hell. Ọlọ́run mú adé láyà tàlàfíà. And God will take us to heaven in the name of Mo ní Jesus. Ọlọ́run mú èmi àti ẹdínlé lórúkọ Jésù. God will take you and I to heaven in the name of Jesus. Amen. Jọ̀wọ́ bá mi share program. Please share this program. Jẹ́ kí gbogbo èèyàn kọjá àǹfààní ẹ̀. Let everybody be partaker Àwọn of iṣẹ́ the it. grace in the fellowship. Orí ọ̀fẹ́ ní àpapọ̀. Want to go. The grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit, be with us now and forevermore. Amen. Surely, goodness and mercy shall follow us all the days of our life, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. 100 hallelujah!